eyin wa te n lafana ti wonde adupe ni owo olorun oba joka ye oba sake orun olorun ba to je po ni kan ni oba ti ope to si eyin wa gege ba so pe afin olubadan ti ilu ibadan ile baba wa olubadan le nwo yi o afin awon afin na de tun le nwo ni lati bi lo ni afin ti bere e ri pe ko se legbe ilu ibadan o ti di laje si titi pe amọ ati ni afin afin yi o gbaya afin to je pe o gbo nje fe gbe o tun gba bubo ni ita afin gbagede ita afin le nwo yi gbagede ile oba olubadan o le nwo yi e ri pe o koja be e ti ri e ri pe olubadan ti badan e ri pe on se bebe awon omo ba pe ilu badan ẹri pe won se bebe opio arelawa opio arelawa ni agala be na ni afin wa adupe ni owo olorun ba afasko ki gomina wa lola julo wa eyin na se makinde ati gbugbu awon oloye amo bale awon magaji ati gbugbu awon bibi ibadan patapata ti won wa kakiri agba nlaye bi pe ibadan ti di tuntun baba wa olapuleyin awon na ni won gbe ade wo bi to ba ti de on the 12 amo sisi ile olubadan gangan o le ni o sisi ile baba wa olubadan of ibadan land o ni gangan lo di sisi labe ta ni labe governor wa olola julo wa engineer sey makinde awon ni won wa si ile oba every time we bana ni niba ti governor ba ti de ni won ju bana ile wo juba na esile to je pe awon eyan si mo pe afin ti ilu ibadan bi pe ko se fowo ro seyin eyin wa gege bi asi so fun yin ile ise ti n gba won ati aworan sile bi lojo ti oni o na ile ise Sanjay TV ti a wa ni ori YouTube Sanjay TV ti a wa ni ori YouTube e ri pe afin na o wa ya e ri pe o wa ya mi gan gbogbo omo bi ilu ibadan akiye bi pe afin tuntun o ti wa ni ile ibadan bye bye eyin wa gege ba sun mo pe alaroju agba nkan gbe nkan anu lojo titi oni lati le se Sanjay TV ti a wa ni ori YouTube o na ni awa ti wa ti a ti wa fi gbogbo mu ma wo ran ta wa ti fi won fun yin ita le nwo yi o nigba ti a ba tun wonu ile e tun ma ri amọ yan wa e fa pele le di ke joko sibe e joko sibe ke mo pe ibadan o se kene o ti wa ya mi gan eri bayi eri bayi eri ko kojo abe gbogbo awon surroundings to wo afin oba to wole oba le nwo yi o eri e ti ri to ba ti di ale roposo ni roposo la ma wo adupe ni owo olohun oba ilu ibadan ti di wa ya mi o ti adupe ni owo olohun oba eyin wa afi asiko ki awon mo bi ilu ibadan pe apu orire o apu orire orire nla ni orire to wa ya mi gan oni adupe ni owo olohun oba olohun oba to je pe ki ilu ibadan ko ni ile oba tuntun ko si ni afin tuntun mi ke se afin nikan lo wa nbe o ile awon magaji wa nbe ile olori wa nbe ile oba gangan o le nwo yi àwọn tá a bá wọnú ilé a lọ mọ ọmọ ẹwà sí ojúmọ máa wòran yín ẹyin wa ẹ máa bá wa bọ láti lè ṣe Sanjay TV tí a wà ní orí YouTube òun náà ni àti wáá ṣe kẹne láti wáá gba àwọn àti àwòrán sílẹ̀ bí lọ́jọ́ tuntun òní ọ̀pẹ́ ni fún ọlọ́run ọba àjọkáyé ọba àṣàkí ọ̀run ọlọ́run ọba tó jẹ́ kúrò nìkan ni ọba tí ọpẹ́ tọ́ sí ẹyin olùbàdàn ẹ ri pé ìbàdàn ti kọjá bẹ́ẹ̀ ìbàdàn ti di tuntun ìlú ìbàdàn ti di tuntun tẹ́ fi mọ̀ pé ìlú ìbàdàn gangan àárín gbogbo ìlú ìbàdàn gangan láwà ẹ̀ o lẹ̀ ń wò ní ojúmọ́ máa wò rẹ̀ ẹ rí báyìí ọ̀pẹ́ ni fún ọlọ́run ọba ọba àjọkọ ayé ọba ṣàkóso ọlọ́ba tó jẹ́ kó nìkan ní ọba tí ọpẹ́ tọ́ sí ẹ̀yin ọwọ́ ẹ máa bá wa bọ̀ bí ètò bá ṣe ń lọ òun náà lẹ́gbọ̀n wíwò yín ojúmọ́ máa wò rẹ̀ yín ẹ rí pé àwọn onílù wọn ti ń fi ìlú dára ní ọlọ́pàá ọjọ́ kan àwọn onílù wọn ti ń fi ìlú wọn ti fi ń dára ní ọlọ́pàá ọjọ́ kan tí wọ́n fi ń gbé àwọn olóyè ìlú wọlé ẹ rí báyìí.